subi, oni ti mo fe ko ma bo ni e. Ba ma so mi pe koko koko. Number one, I swear.
ọmọ bọ́lá bọ́lá bá ń gbádùn ní ti yẹ bọ́lá ti wà ló ṣe lọ́gbọ́gbọ́dọ́ a lè wọ̀ lẹ́yìn tabula bí lára wá tún bọ́lá bọ́lá yẹ lórí tèmi ìyá mi bàbá rẹ̀ bọ́lá sọ̀rọ̀ nílé adúró kábà kábẹ̀rẹ̀ kábà rẹ̀ bọ́lá kábà rẹ̀ bọ́lá sísẹ́ ìyàwó sọ lẹ́lẹ́ ọlọ́run ló gbé ní ìka kájọ bọ́lẹ̀ fúnra rà ó lójú ni pé ogú ọ̀nà bọ́lá ogú ọ̀nà 2019 bọ́lá ìwọ lọmọ tó ń sọ àti lẹ́bí ká ní ìbùsùn rẹ̀ sí ìwọ lọmọ tó ń sọ lọ́wọ́lọ́ ìwọ lọmọ tó ń sọ lọ́wọ́lọ́ àwọn àṣẹ láti adékùtù tẹ́ ṣe ti ṣe kàmpé ìṣọ̀wọ̀n tí máa sọ fún ọ wípé bọ́lá ló lè ṣe é.